Hello, ma. Happy birthday, ma. Hello, ma. Ẹ ma. Yes, ma. Happy birthday, ma. Long life and prosperity, ma. Yes, ma. Akéwì lèmi ma, so ọmọ yín Tóyọ̀sí ló ní pé kí n pè yín kí yín láàárọ̀ yìí ma. Yes, ma. Yes, ma. Àṣeyí ṣàmọ́dún o, àṣeyí ṣàmọ́dún o, àṣeyí ṣàmọ́dún o, ìyá wa àṣeyí ṣàmọ́dún o, ẹ ti ṣọdún òní, ẹ ti ṣọdún òní, ẹ ṣe tẹ̀mí sí i, àṣeyí ṣàmọ́dún o, bọ́wọ́ ẹ mọ́ kó jíire lùpọ̀lẹ́ o, bọ́wọ́ kéré mọ́jọ́ kọ́ jíire ní sáà rẹ̀, bí ìyàwó Olúfúnkẹ́ bá ti jíire àbùṣebùṣe ẹ̀ṣẹ̀ bọ́dọọdún lárórógbó ọdọọdún lára Hausa o, ọdọọdún ṣe bọ́dọọdún lára ọmọbì lórí àtẹ ẹ nífẹ̀ẹ́ ìṣàṣemọ láṣẹlẹ́dùmarè ọba òjòjò oníṣòwò kó mọ̀ lè nàjà kókókókókókó lára ọ̀tá lè ṣèbọ́mọ Tóyọ̀sí ló rán mi wá o ọ ní kí n bóun kì í yá òun ọlábíàmọ rere nìyí ẹ ní fojú sunkún ọmọ láṣẹlẹ́dùmarè ọba àwọn ọmọ yìí náà ò ní fojú sunkún yín láṣẹlẹ́dùmarè ọba o òṣèbẹ́yìn náà ni o ìyàwó Olúwafúnkẹ́ o òṣèbẹ́yìn náà ni o ẹ̀yin lọmọ Ẹ̀gbá Lísàbí ọmọ agbègbè àkàlà ẹ̀yin lọmọ ibùkún ṣèbẹ́yìn lọmọ àrídìí ògo lójú ogun ẹ̀yin lọmọ yúmuyùmú lóró òkè o ẹ̀yin lọmọ nàmú kúkú lóró òkun ẹ̀yin lọmọ oró pagi ẹ̀yin lọmọ oró pọ̀pẹ̀ ṣèbẹ́yìn lọmọ àrídìí ògo lójú ogun ọmọ ẹrú tí sì nìyẹn kọ̀ọ̀kan kì í sì nìyẹn wọ́n ní irú orí ní mọ́ bàṣírí orí wọ́n lè kanna ọwọ́ ní mọ́ bàṣírí ọwọ́ wọ́n ní tẹsẹ̀ ní mọ́ bàṣírí ẹsẹ̀ ṣèbọ́n láṣọ ní bàṣírí ara àṣírí yìí ó tú láṣẹlẹ́dùmarè ọba o níre ntòkun níre ntọ̀sà níre ti lékelèké ojú ọ̀run ẹ mọ̀ lọ́re ẹ̀dẹ̀ tún máa bọ̀ ọ̀rẹ́ Èdùmàrè òní jẹ́ kẹ́ ẹ kú sọ̀nà bíi èéfín ọmọ Tóyọ̀sí ló ní wọn kì í o ó ní wọn kì í o ó ní kì í ládé ó ní kì í lóye lóye o ẹ ti wá ṣọ́dún òní o ẹ ti ṣọdún òní náà o ẹ nífẹ̀ẹ́ ìṣàṣemọ ṣèṣe bọ́dún ẹ lóde làwa bá ọ ṣe ọdún ẹ lóde làwa bá ọ ṣe àwọn tí ó rọdún wọn bẹ láti mọ́lé o àwọn tí ó rọdún wọn bẹ ní sàòkú o ṣe bọ́dún ẹ lóde làwa bá ọ ṣe. Yes ma, happy birthday ma. You're welcome ma, you're welcome ma. Can you enjoy the day ma? Yes ma, yes ma. Yes ma.